Number one, Ajara will be the excuse me. Bola. Yeah, got time to see. Let me write that on my video. Thanks. Can security agencies force you to drop your phones before entering their offices? In the case of Adedeji Austin Falujo versus EFCC, the court said no, it is unconstitutional for them to force you to drop your phones. Mr. Falujo, a lawyer, went to the EFCC Ibadan office on November 20, 2023 to see his client. At the gate, EFCC officers told him he must surrender his phones and wristwatches before entering the facility. When he asked for the law backing it, they admitted there was no law, just an internal rule. Because he urgently needed to see his client, he complied, but under protest. So even abroad here, when you go to embassy of Nigeria, you go to any office in Nigeria. When I was in Nigeria too, the police station, they allow some people to go in with their phone and they collect some people's phone. A lot of phone, you know. They collect this phone, a lot of phone, you know.
Even when you have two phones in your bag, they just tell you to offload all your phone like that, you know. Nigeria, it also happened to me, especially in the Kotun police station. So it's a very bad one. Even here in Canada, I remember when I I was in, I mean, I go to the embassy the day we went there to for our passport. Getting there, they said we should drop our passport. You remember that day, Toluwani? Mommy will go. So we dropped the passport. They collected the passport. The hotel lọ sí embassy yẹn ni. Nigerian embassy ọmọ pé ṣebí here in Nigeria, in Canada, yeah. Ṣebí they said we should drop our phone. Even the police station in Nigeria, they say we should drop our phone. So normally it's not good because we go to other offices too. When we go to Canada office, they will never tell you to drop your phone. You know why they do that? Because they are afraid of discussion and whatever they do that can actually get to the public. That the moment you get to the public, they can be fired. They want to commit atrocity. They don't want their secret to be open. Maybe you are going to record some funny things, you know. So that's why they are telling people to drop. To me, it's a very, very bad one. It's not a good one because you go to offices here, you understand, they will never tell you to drop your phone. Except you want to go to the class, maybe for noise sake. You know, they can, maybe you are going to, you know, you can just off your phone or you silence it, you put it in your bag. Do you understand me? But here they will tell you to drop it, you know, all those things. I believe it's because of the crime that you know, for their citizens to be out, you know. And these days when they attack a lot of people when they are trying to maybe, you know, handle you, try to do nasty things to you, and you are trying to record them in the public. In Nigeria, they will tell you, why are you recording? Why are you recording? Off your phone, off your phone, off your phone. And if you refuse, they can. Some people even shoot people. They start roughing, they start beating people. You know, it's because of crime. They don't want their secret to be leaked. They want to be doing evil, and they don't want their secret to be open. So they should help us to tell them that everybody should be entitled. They are entitled to their phone. So far, you are doing right things. Even when people record you, you understand. Even when people record you, if you are doing right thing, no issue. I mean, you won't be afraid of recording or anything. Okay, so so because of crime, people are committing. So that's why they're telling people to drop their phone. It's not right. So that's me. For me, it's not right. They should stop it. Mm-hmm. They should stop it. Mm-hmm. Yeah, come. Kíkó tí mo lè dé ayékáyé tí mo lè wà Òrìọlá ló yẹ ọ́ bàbá kíkó tí mo lè dé ayékáyé tí mo lè wà. Robert Oya, the former managing director of Nexim, the Nigerian Export-Import Bank, has been sentenced to 490 years in prison over a 2. No, you do be that. Brother, university key. Come again. Import Bank has been sentenced to 490 years in prison. 490 years. She over to say like 490 years that okay, this person, they want this person to die in prison. 490 years. This is funny. 490 years. Ṣé ní tẹ́ rí ṣó tún lè lò more than 30 or 4 years. Ó lò jù báyìí, bóyá ó lè lò more than 40 years. With the stress nǹkan tẹ́ ti jù sí báyìí.
490 years. 490 years. And you first, okay, oh. So, I thought, are you talking to me? Ademi? Fraud case. Are you talking to me? According to the EFCC, okay. Robert abused his position when listen he was in the MD between 2009 by a 2.4 billion naira fraud case. Nigerian Export-Import Bank has been sentenced to 490 years in prison over a 2.4 billion naira fraud case. According to the EFCC, 490 years imprisonment. That's what they used to do. Basically, they will calculate like all your offenses and calculate in years, but basically it's life imprisonment. So when you hear life imprisonment, sometimes it's like 200 years or something like that. Life imprisonment. Surely low. And you're gone 70 years, gone one low. There's actually like a law, I think in America, some states, like if they believe you can be reincarnated, they imprison the person again. So even if the person die, he come back to life again. It's one, I think it's not still in place, somewhere in America. So, yeah. So, and because of 2 billion, what about our politicians to call 100 billions here? 2.something billions, just 2.something billion and 490 years imprisonment. Wow. Ẹ wojú bọ̀dá ìdán bójú bọ̀dá ìṣeré nínú ẹ̀ bọ̀dá tó jèlè ẹ̀ tó mú rẹ̀ bọ̀dá Káyọ̀dé. It's hot now. It's getting hot. And that's why some people are leaving Abuja. Oh, God. Let's listen to it again. Yeah. Robert Oya, the former managing director of Nexim, the Nigerian Export-Import Bank, has been sentenced to 490 years in prison over a 2.4 billion naira fraud case. According to the EFCC, Robert abused his position when he was still the MD between 2009 and 2016 to fraudulently obtain 1.4 billion naira loan from the same bank he was working in. He went as far as using the names of people that don't exist to secure the loans from Nexim. The loans were never paid back, leading to interest accruing and causing major financial losses for the bank. Eventually, in the Federal High Court in Abuja on Thursday, February 5th, 2026, Robert was sentenced to 10 years in prison on each of the 49 counts brought against him, making it a total of 490 years in prison, although the sentences will run concurrently. Finally, justice has caught up with one of the persons that believe they are above the law. Remember, crime doesn't pay. Kí ló máa fún wọn tí àwọn tí CBN kí ló máa fún wọn báyìí 1000 years ló máa fún wọn. My God. Probably smart here. No. Bọ́lá tó ti rí lè ní ìfìlẹ̀ sí. Insane border crossing attempts that got caught by officers. Number 8. The disguised sheepmen. You won't believe the lengths some people go to. In Algeria, border officers got suspicious when a flock of sheep looked a little off. It turned out 3 men were trying to blend in with the animals using disguises and acting like livestock to slip past a checkpoint. But the officers noticed the movements didn't look natural, stopped the situation, and the attempt ended right there. Number 7. Hidden inside mattresses.
Spanish border guards in Melilla spotted a car with mattresses strapped on top that seemed oddly bulky. When they checked, they found two men hidden inside in a way meant to avoid detection. Reports said the men told police they had paid thousands of euros to traffickers for the attempt. Officers removed them, confirmed they were in stable condition, and took them into custody, while the driver reportedly ran before being caught. Number 6. Caught behind the dashboard. At Spain's North African border in Melilla, officers stopped a car and found something shocking during inspection. A man hidden inside a tight space within the vehicle's front interior. It was an extremely cramped and unsafe spot with serious risk of injury or suffocation. He was discovered before the car could pass, removed carefully, checked by medics, and then taken into custody. Number 5. Riding the ship's rudder. In late November 2022, 3 men were rescued in Las Palmas, Canary Island. Sao calmo, assassino. Huh? Sao calmo, assassino. Okay, I don't carry money as I see you. Con the shot. Cut the shot. No, on that con carries stew. The con carries to take Naki head, con kill him. You kill your man down because of 100,000. Yeah. Stew and nako. Bisola, now still you naka. I cannot believe the Olympic just did this Titanic what? Yes, ọ̀rọ̀ Bisola Badmos. How are you doing, ma? Lovely to see you. You are blessed and highly favored in Jesus' name. Amen. Amen. Thank you. Okay, you are not be seeing me on Facebook. Join me on YouTube. I do maybe every 3 days. I go to. I try my YouTube. We are busy. Join me if I'm not coming on Facebook. Join me on YouTube.
Gang, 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 gang. Gang, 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 gang. Gang, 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 gang. Bisola Badmos. Bisola Badmos. Bisola Badmos. You are what are you doing, Mati Shishati? My spirit is telling me to do it on YouTube. With a dummy. Ọmọ tó bá ti doubt tó bá rí pé kì í ṣe ọmọ ẹ tó bá doubt do DNA nǹkan tó fi dání ẹ sọ ọkàn á lè balẹ̀ bí at the safer side simple ṣìkìnà. Simple oya ṣìkìnà ṣìkìnà simple ṣìkìnà ṣìkìnà. Shikena. Ẹ bá wa ra mọ́tò. Mo sọ lẹ́ẹ̀kan pé come and buy car from Canada. Okay? Ó máa cheap láti Canada lọ sí Nigeria. Kejì kó jẹgbọ́ àbẹ́ ìdáhùn. Wọ́n ní kò tí tọ́jú ẹ̀. Oh my God. Lord have mercy on me. 300, 400, 900, 490 years imprisonment for 2 billion. Àwọn tó kó kíní bílíọ̀nù tí ò ní iye yẹn kó. Okay, wọ́n ti sọ pé penalty death penalty ní wọ́n fẹ́ fi sí investment tẹ́lẹ̀. Wọn ò lè fi sí àwọn tó bá fi sí gan gbogbo náà tó bá jẹ́ pé wọ́n máa make it for real àtàwọn tó ṣòfin àtàwọn gbogbo everybody ló fi wọ́n máa bẹ́ orí wọn sọnù. Ẹ̀rín pa mí.
Àwùjalẹ̀ nítorí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn ti ń wò pé bóyá Prince Abímbọ́lá ní àwọn ìdílé Ìfìsẹ̀gbòwà ni wọ́n fi sílẹ̀ ṣùgbọ́n báyìí ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́ o. Kúyẹ̀ náà tún ti jáde láti jẹ ipò ọba Àwùjalẹ̀ pẹ̀lú tó ṣe ń wí lọ́wọ́lọ́wọ́ yìí ẹ rí i pé ọ̀rọ̀ Wàsíù Àyìndé ìyẹn ò tí ì lọlẹ̀ pátápátá táwọn èèyàn rò bí bóyá ó ṣeé ṣe kí Wàsíù Àyìndé kó má jọba o. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́ o nítorí pé ohun tó bá ti níbi ọwọ́ ìjọba nínú ẹ mọ̀ pé gómìnà Dàpọ̀ Abíọ́dún òun náà lẹ́ni tiẹ̀ bákan náà gómìnà Sanwó-Olú òun náà tún lẹ́ni tiẹ̀ o. Ta ni kándídéètì gómìnà Dàpọ̀ Abíọ́dún ta ni gómìnà ìpínlẹ̀ Èkó ìyẹn Sanwó-Olú ta ló ń fọwọ́ sí láti jẹ ipò ọba Àwùjalẹ̀. Ẹ wo inú fídíò yìí náà lẹ ti máa gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má wá gbàgbé ẹ bá mi wo ibi tí wọ́n tẹ subscribe sí nísàlẹ̀ ẹ kílíkì lórí subscribe yẹn ọwọ́ yín tẹ fi ń bá wa tẹ subscribe ní orúkọ Jésù ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o. Bí mo ti mọ̀ kó wà láti ṣẹlẹ̀ yẹn as a matter of arising sọ pé kọ́ńplédà àkọ́kọ́ yẹn níbo kí EFCC lọ ti àfihàn pa kó fi ẹ̀sìn fa. Ọ̀dọ́ mi à sọ pé àní ibi ká tún ṣe investigation láti mọ̀ pé àwọn méjì di gómìnà méjì lọ́jọ́ mọ́ orí gbára fẹ́ àwọn ọmọ ìjẹ̀bú méjì lọ́jọ́ gómìnà yìí lọ́jọ́ forí àwọn lọ́dá wà láàlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn. Now Dàpọ̀ fẹ́ kú lórí senatorial seat tó kọ́ bá prosecute òun ní kílẹ̀ tó jẹ́ candidate tiẹ̀ because kúlẹ̀ á lè bàbá Tinubu sọ̀rọ̀. Tẹ̀lé kẹfẹ́ Sanwó-Olú èmi náà ọmọ ìjẹ̀bú ní mo fẹ́ ní sè o ìyẹn ló front Abímbọ́lá. Òun ni mo ṣe sọ pé àti Kúyẹ̀ àti Abímbọ́lá it is time to let them go. Ṣé ẹ ti ṣàyè ti dé? èyí mò ń mímọ́ ìjẹ́ lẹ́yìn tó kọ́kọ́ náà méjì ṣé rí Kúyẹ̀ yẹn ó dàbí babaláwo kò yé Àwùjalẹ̀ rárá lórí ipò ọ̀tún. Answer Luke ò jọ Luke ẹ tó lè jẹ Àwùjalẹ̀ the Luke is so full. ẹni tí pé kí wọ́n bá ti dá sí báyìí wàhálà máa wà ní longest time sister meet me now I'm on the YouTube thank you. My brother ní solution bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá sọ pé Adésanya Adébánjọ kí ẹ mọ̀ pé. A lot of things ló ń ṣẹlẹ̀ gbogbo àwọn èèyàn tó support tó ti mọ APC excuse me ni wọ́n complain bitterly irú lady kan excuse me Motúnráyọ̀ tó wà ní TVC tẹ́lẹ̀. She has started her own program on YouTube and fantastic. Àwọn àlejò tó ń gbé wá àwọn àlejò tó wà pa ni so ó náà kí àwọn kan irú àwọn celebrity Nàìjíríà àwọn yẹn ń sìn tó yẹ pé wọ́n kàn máa ń tọrọ owó káàkiri tó yẹ pé wọ́n máa pretend pé ara wọn kò yá bí irúgbà tí Bisola Badmos lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sìn tó sọ pé òun sick bó ṣe gbowó tán báyìí lórí ẹ̀ túmọ̀ bá lọ so túmọ̀ lọ ẹ rí i pé bó ti bẹ̀rẹ̀ sí ń múra ṣé tí o bá ní damage brain tó bá ní problem ṣé kò tiẹ̀ ní treat kìíní yẹn for 3 months kó tó di pé owó ni wọ́n ní tí ó ti yé so a lot of àwọn majority of them tó bá ní ìdówó yẹn gẹ́gẹ́ tó yẹ pé wọ́n sick wọ́n bá gbowó yẹn míì wọ́n ní wọ́n máa ìgbọ́n ẹ̀ bíi pé kò ṣẹlẹ̀ míì tó bá dẹ̀ gbowó tó máa gbowó fún yẹn wọn ò ní survive àwọn tó sick gangan wọn kì í survive so láwọn tó sick yẹn tábà ti lè gbowó fún wọn ní survive torí pé tí wọ́n bá survive náà wọ́n máa náwó yẹn tán majority of them máa padà ná owó yẹn owó tó bá kù mẹ́ẹ̀ náà torí mo rántí ìgbà tí Rónkẹ́ Òṣòdìkè náà tó gbowó fún lady kan báyìí gbà yẹn tán ló ní cancer gbà yẹn so owó tó ṣàìgbà yẹn náà ló ń ó rówó dáadáa ń gbà yẹn náà anyway gbà tí ẹni ọmọ yẹn kú tó wá ń fọwọ́ kàn lórí àyìnbó yẹn asọ́ngbà yẹn náà lọ́hùn so àti sọ́ngbà yẹn so anyway so all the people tó work fún president APC yẹn they are all crying the way ìtọ́jọ́ tí mo rí kíní yẹn mo show ẹ̀ mo download fídíò yẹn mo ní mo máa sọ̀rọ̀ nípa ẹjọ́ kan ó ní please everybody should please help me I don't have any godfather anywhere this and that and that and that nothing wọ́n bẹ̀rẹ̀ wọ́n jábìrì pé why do you just you left TVC
now to start your own this. I'm just tired of you just sit down, be talking every day. And again, in fact, anyway, wọ́n ṣáà ti lọ, a lot of people complaining that kò sí owó, gbogbo àwọn tó ṣiṣẹ́ pé wọ́n ò rí owó, so ti wọ́n tún wá ń jẹ ìyà mọ́pọ̀mọ́pọ̀ ètè. Ó tún wá dàbí pé ìjọba gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fúngbà yẹn wọ́n wá àbádọ́ everybody tí ò bá ti wọ́n wá ń jẹ ìyà gbòs, you understand me? So kọ́lọ́run kó ṣàánú fún wa. Wọ́n wá ní the lady now said Motúráyọ̀ ní somebody wọ́n wá sọ gbogbo wọ́n ṣàṣe dáwọ́ ọwọ́ lọ́wọ́ ẹsẹ̀ lẹ́sẹ̀ wọ́n ṣàlọ́ bóyá ilé kan àbí ilé ẹ̀ṣà wọ́n ṣàti ó ti ní studio ó yẹ sọ pé ní one of my uncle gave me uncle so and so gave me camera, this person gave me this, I collect this one also continue. Please, if you want to do anything, please, there's no godfather, no anything. We are trying to help people also in this, but we don't have money now. Wow, beg me. And they are using, and for people seeking not to be open like this, they are giving a lot of people who don't even qualify for the money. They are giving them just to protect themselves. And you never marry more. I want to share. The suffering is too much. I beg. Ó ní kọ́kọ́ ló sọ̀rọ̀ o. Mi ti fẹ́ mi kò fẹ́ ṣe ọjọ́ tí bá ti fẹ́ ṣe ọ̀rọ̀ mo ṣàṣì ń tẹ Bisola Badmos. Nísìnyí báyìí competition ni ẹ jẹ́ kó di lọ́la náà ká mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sọ̀rọ̀ mọ́rin ìbàdíjọ́. Ó ṣe ti jókòó tó sọ pé kí Wàsíù má jẹ ọba yẹn náà ó ì máa jẹ ìyá mo ti mọ̀ Wàsíù tẹ bá play kíní ẹ̀ sílẹ̀ bẹ̀rẹ̀ sí ń pọn létẹ̀ ń gbé sórí kíní wọ́n máa ní àwọn kan máa fi kankan ṣe kíní fún yín. That's not life. Let people, we are not in bondage, we are not in prison. Let people live their life. Èèyàn kò kí ń jẹ kí lù fẹ́. Èèyàn máa ṣe dáadáa fún àwọn ọkọ̀ báyìí. Sáyìn ìkà nìyẹn tó máa fi mọ̀ pé ìkàlẹ̀ nìyẹn. Òun náà ni pé kó o ṣe dáadáa fún, a ṣe burúkú padà fún ẹ. Àwọn tó bá ti ń ṣe burúkú tó ń ṣe terrorism gan yẹn, wọ́n máa empower wọn. Ó funny gan. Irú èmi sì ẹni tí èmi fẹ́ tí mo like pé bóyá kó tẹ̀lé try wò òun náà ni obìnrin tí ó wá láti tó jẹ́ lọ́ọ̀yà yẹn. Obìnrin ó ti pẹ́ ń sìn tó bẹ̀rẹ̀ ìjọba níjẹ̀bú tó bẹ̀rẹ̀ bá jọba yẹn sí ó máa lóyún unique pé ọba Ọ̀jàlẹ̀ àní ọba Síkírù Adétọ̀nà náà tó ń kú tó ń wájà ọkùnrin lọ́ọ̀yà náà làwọn náà so ẹni tó dẹ̀ ló ń fẹ́ jọba yìí náà ẹ̀dá mi pé lọ́ọ̀yà ní í sìn wọ́n lè gbé ní lóyìnbó obìnrin ìlú òyìnbó ṣàtijọ́ obìnrin lè ti jọba Ìjẹ̀bú rí èmi láìkẹ́ ẹnìyẹn mi ò mọ candidate ẹnìyẹn jẹ́ o mọ orí Múráyọ̀ ni orí Múráyọ̀ show ni mo ti rí woman yẹn so and I like me torí àti ẹ̀mọ́ bó ṣe ń lọ sí nígbà yẹn gẹ̀dẹ̀ ni wọ́n sọ pé president sọ pé àwọn ò ní stress o president Tinubu sọ pé àwọn ò ní stress nínú kíní yìí o oògùn yẹn wọ́n ní kí wọ́n fi Dàpọ̀ Abíọ́dún sílẹ̀ kí wọ́n ṣe kíní kan nísìnyí báyìí wọ́n bá oh God iṣẹ́ mi kàn mọ̀ ní pé tó bá fi kúyẹ̀ bàbá yẹn tó bá fi jẹ ọba yẹn torí àwọn wòlíì kan ti jáde tó sọ pé tẹ́lẹ̀ Wàsíù bá ti jọba yẹn tó bá ti jọba yẹn 3 years ló máa lò so wọ́n á tètè nǹkan tó fẹ́ ṣe tí mi rò pé bóyá wọ́n máa fẹ́ ṣe tó bá fi wọ́n jọba wọ́n fẹ́ yán kí wọn for that 3 years so kí ìjọba tẹ́nà APC tó tán àwa kan ìdílé ibi tó sọ pé Wàsíù ti dé wọ́n lè fi Wàsíù sí orí ẹ̀ by fire by force wọ́n dẹ̀ ṣe yẹn tán wọ́n dẹ̀ lọ ọmọdé ṣe tán ọmọ ayé ọ̀run ẹ̀ ti understand me so that's bí mo ṣe rí pé they are trying to play the game so but wọ́n ti sọ pé ká má dáhùn ká má dá sí ọ̀rọ̀ Ìjẹ̀bú torí pé a kì í ṣe ọmọ Ìjẹ̀bú actually no so ọ̀tọ́mọ mi rìn létí mọ́ Ìjẹ̀bú ọ̀dọ́ sì máa tà á dẹ̀ sí ajákúmì lámẹ́rẹ̀ àyè mi ìpè ránṣẹ́ Ìjẹ̀bú òfin bọ̀ mi bọ̀ ná òye Nàìjíríà àti ìwò gan pàápàá tó bá ṣe kà fún wa wọ́n á dira wọn báyìí lẹ́yìn ni pé we are all live o nobody can support anybody that is a nice person at this time
So when people are facing this also, ìyẹn bó ṣe jẹ́ ẹ jẹ́ ká lọ sórí story ẹ jẹ́ ká torí ó ti pẹ́ tí mo wá sórí Facebook let us gist. Mo ti jẹun lé ní ilẹ̀ ó yẹ kí n ti jẹ dínà o torí ìjọba mi yọ bàtà yìí lẹ́sẹ̀ mi. Bàtà mi jáde let me remove the shoe. Atẹ́gùn fẹ́ fẹ́ sí mi lẹ́sẹ̀ ṣá. Sweetheart, sweet. Thank you. Bá mi gbé chicken tó wà ní fridge yẹn jáde. Ṣùgbọ́n ṣé kìí ṣe puru ni àbí fún lójú gbé chicken 4 pieces tó wà ní package jáde. I'll make. What do you want me to do? Kí ló fẹ́ kí n make ṣá? Yeah? I always making what? You're always making something. I should just make something, eh? I see you're always making something. You already make something yesterday. What are you making now? Okay, what am I making now? Yesterday? Okay. So surely what you have okay. Okay, I already made something yesterday. All right. So, if mo fẹ́ sọ fún yín ni pé mo fẹ́ sọ̀rọ̀ Bisola tẹ́lẹ̀tẹ́lẹ̀ but mo fẹ́ kójọ dáadáa mo fẹ́ kó sì front mo ṣe máa kó picture ẹ̀jẹ̀ mo ṣe máa kójọ tó sọ fún wa níbi ìgbà pé òun ní tumor of the brain á dẹ̀ ti ṣẹ́ lọ hospital àmọ́ àwọn tó ní oríṣiríṣi àwọn challenges tó sọ pé òun ní yẹn àmọ́ àwọn tó ní it's not a thing tó kàn máa ń lọ for a day so nísìnyí báyìí tó kàn dé suddenly gbogbo tó ṣe ti lọ tó tó bá bẹ̀rẹ̀ sí post padà wọn á ní wà lọ́fà tí ṣé tó ní tumor dé wọn ò ní anything they are just scamming the public they are scamming the public ni àwọn tó lè jí owó kó nàìjíríà náà mí dẹ̀ máa ń sẹ́lẹ̀ owó sí wọn ní àpòwọ́dọ̀ wọ́n máa ṣe kí ni very soon wọ́n máa try láti investigate gbogbo àwọn tí àwọn fraudsters yẹn náà gbogbo ìyẹn account bá ti link mọ́ wọn tó bá wà lórí social media náà wọn they will expose all of them that's it. So mo fẹ́ sọ fún yín pé ẹ̀yin kan tí wọ́n sọ pé ṣẹ́rí nínú ayé yìí a rí àwọn obìnrin daughter-in-law tó nice a rí àwọn tó bad a rí mother-in-law tó bad a dẹ̀ rí mother-in-law tó nice ló ti yí bẹ́ẹ̀ àwọn mother-in-law kan nice àwọn mother-in-law kan dẹ̀ bad kan but àwọn nǹkan kan wà ní society wa these days tó yẹ pé àwọn èèyàn máa ń fẹ́ practice especially tó bá ti rí ẹni tó máa kọ́ bù wọn tó jẹ́ pé wọ́n ṣe lọ tó bá ti ṣe bad wọn tó pé wàá mọ̀ wà ẹ̀fún náà ni bó ti wù kó rí náà bóyá òun ló fẹ́ ọkọ ẹ̀ àbí bó ti wù kó rí náà òun ló bí ọmọ ẹ̀ father-in-law and mother-in-law that are bad. ṣẹ́rí tí àwọn èèyàn bá lè máa caution àti pé tó bá jẹ́ pé law wà fún pé okay o to do things right is the answer ọlọ́run Elédùmarè ń gbọ́ our society will be sweet and good táwọn èèyàn bá dẹ̀ force that law onto people we enjoy life more than this and also a lot of people also will live long because tí comfort bá wà téèyàn bá ní ìfọ̀kànbalẹ̀ do you know what ó máa ń fúnyàn ní long life but for your mind ìwé tó bá gbé pé your mind no go touch ground that tí ọkàn yẹn ò bá touch ground tí ò balẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ then that person ó possible kí àìbalẹ̀ ọkàn yìí tó máa ń ṣe ló máa ń jẹ́ kí èèyàn ṣán kú ọlọ́run ní jẹ́ ká ṣán kú like somebody will die untimely so if people really want to be provoking you they don't want to kill kọ́mọ́ bá sọ pé okay o àwọn ló pa ẹ́ o they be giving you one trouble or the other and that's why and that's what some people are practicing giving to people nǹkan táwọn ẹlòmíràn ṣe nìyẹn wọ́n máa fún ẹ ní trouble from one problem to the other actually what they want for you is for you to die so àwọn èèyàn kan wọ́n máa sọ pé téèyàn bá ti fẹ́ ọmọ èèyàn gbogbo nǹkan tó bá ti ṣe tó bá yẹ pé ńlọ yẹn mọ̀dá ńlọ yẹn bad gbogbo tó bá ti ṣe right ẹlòmíì kẹ̀lẹ̀rẹ̀ wọn tó bá ti fẹ́ ọmọ èèyàn tí nǹkan tí dọ́tà ńlọ yẹn náà bá ti ṣe wọn ni ó ti fẹ́ náà bíbélì sọ pé ká fẹ́ ká fún wọn lẹ̀ ní gbogbo tó bá ti ṣe ó ti wrong ìyẹn mi kò ti right no anybody ló lè misbehave anybody ló lè misyan mo fẹ́ sọ nǹkan kan fún yín again bó ti sọ story yìí rí àwọn
in-laws mi èmi Ọlọ́run má jẹ́ ká ṣìyàn láyé bí ìdẹ̀ ṣìyàn but àwọn èèyàn kan máa ń fẹ́ try láti bà nǹkan tèmi bá ṣe wọ́n máa ń fẹ́ bàjẹ́ because of jealousy àwọn tó dẹ̀ ń lọ báyẹn náà wọn lo brain wọn they set them on game so that they will lose and you too tí o mọ kankan yẹn àmì ìwọ gangan tó jẹ́ nice person náà at the end of everything you will lose also but you will not totally lose okay so but àwọn tí wọ́n brainwash yẹn tó yẹ pé wọ́n lò láti wo gbogbo evil tó wà nínú wọn wọ́n máa lose totally so ní tí mo fẹ́ sọ ni pé mi ìfẹ́ kọ̀ mọ́ ọmọ mi kò tẹ̀ kó lè gbọ́ ní my mother-in-law did something nígbà wo ni ṣé 2014 that's about wọ́n wà lójú fẹ́ pé 2014 is 12 years ago ilé ọmọ kì í pẹ́ mọ́ 12 years ago ọjọ́ yẹn ṣé wọn èmi ní a lot of issue pọ̀ gan táwọn èèyàn bá ti wà nínú ọ̀rẹ́ táwọn mafia bá wà nínú ọ̀rẹ́ wọ́n máa wọnú ilé yín wọ́n da gbogbo ẹ̀rú wọ́n da gbogbo kò ń ṣe story yẹn kò ń ṣe ní. táwọn èèyàn máa sọ pé àwọn dánílọ̀ kan wọn ò lè ṣe burúkú èèyàn ló bí ẹni tó bí ọmọ ẹ̀ ìyẹn nìkan kìnìkan dọ́tà nílọ̀ tó ń ṣe burúkú ọlọ́run jọ̀ọ́ o gbogbo àwọn tó sá pamọ́ sábẹ́ aṣọ tó ń ṣe bí eégún tó ń disturb ayé mi ọlọ́run jọ̀ọ́ bá mi lanu kó di ogun fún ọ kó gbé wọn mì jẹ́ kí ilẹ̀ pàṣẹ fún ilẹ̀ kó bá mi gbé wọn mì láìpẹ́ láì jìnnà ògbẹ́ni bá fojú pamọ́ tó ń jẹ́ èmi lógun tó jọmọ mi lógun ọlọ́run jẹ́ kí ilẹ̀ kó gbé gbogbo wọn mì ọlọ́run jẹ́ kí ilẹ̀ kó gbé gbogbo wọn mì so àfáà yìí ó wá sí ní that very day jẹ́ sọ ó lè lẹ́yìn tó tún ẹni tí ò mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ṣẹ̀ máa rí mi for the first time mi fẹ́ sọ lẹ́ni jẹ́ kọ́ sínú dárí. Please, I'll say it another day. Only tell me on YouTube. So if you are looking for me on Facebook, get me on YouTube. Mama will current. At least 2-3 days. Mama visit YouTube. Mo busy. So lẹ́ẹ̀kan sí ẹjọ́ tẹ́ bá fẹ́ ra mọ́tò ẹ pè mí. Àmọ́ post àwọn mọ́tò kan sí orí media sí gbogbo mọ́tò tí bá ti post. Any mọ́tò èyí tí mi post gan ẹ pè mí fún ṣe ti gbọ́ ẹ pè mí fún and I'm promising you that the price is from Canada is more better okay the price in Canada is more better and tẹ́ bá dé load container àwọn ò ní sọ pé òkè o tí wọ́n pè ra mọ́tò kan container mọ́tò kan la máa gbé mọ́tò mẹ́rin ló máa wọnú 40 feet mọ́tò mẹ́rin so tó bá jẹ́ ní nǹka gan ni èyí tí ní nǹka bá wà ń bẹ̀ there's a way we can do it pé wọn ò ní kanra wọn because some people will say okay because come about scratch so they want one or two in that container. No, there's a way we pack it, there's a way we load it. We can use our mattress really like man our mattress in gbami ó lè jẹ́ new one gbami ó lè jẹ́ used ones ó ti níbi tá ti máa ra àwọn mattress a máa fi pack ẹ̀ so mọ́tò mẹ́rin ló máa wà ńbẹ̀ méjì nísàlẹ̀ big one small 2 small one ní òkè so I am telling you and apart from that a lot of things tí èèyàn bá rà consider èèyàn ní délé ìlú àwọn mọ́tò yẹn kọ́kọ́ ló máa bẹ́ẹ̀ gbogbo ní mọ́tò la máa tún lè sort nǹkan sí anything tẹ́ bá fẹ́ rà ní Canada tẹ́ fẹ́ rà ní Costco tẹ́ fẹ́ rà ní gbogbo àwọn kìíní
anything like kì contraband o, we don't carry contraband, we don't deal with contraband, but the tebasha fẹ́ ra mọ́tò ṣá, I will tell you what you can also buy tẹ́ pé ìyẹn kò ní sí owó gbígbé ń bẹ̀, tọ́ bá tẹ̀ fẹ́ gbowó clearing ní ẹja kò ní pọ̀, so the shipping will be free, ṣé ti yé bẹ́ẹ̀. So I won't say mo ò ní sọ gbogbo ẹ̀ lórí ibi báyìí. So call me if you want to do business, you have the money. I am telling you again that ẹ mọ̀ pé mo sọ fún yín pé okay tó bá tẹ̀ ní owó tó fẹ́ ra mọ́tò 20, no sorry, èèyàn lè ra 40 gan. Tó bá fẹ́ ra mọ́tò like tó bá ra mọ́tò méjì tó fẹ́ kí n fi mọ́tò méjì sí àbí tó yẹ pé o need mọ́tò yìí because ẹlòmíì máa ń bẹ̀rù, so tẹ́ pé okay mọ́tò tó fẹ́ ra maybe is $20,000, so you pay 10,000 or 15,000. When the car get to port, before you carry your car, you going to do what? You pay the balance. You understand? Because I will share kini, but èmi iye tí ó máa bá wọlé tó bá fẹ́ ta tó fẹ́ ta mọ́tò ó máa jẹ èrè dáadáa ńbẹ̀. I am telling you the price, I am telling you. Bírú àwọn mọ́tò torí mo máa ń check kíjìkíjì Nàìjíríà tí ìjàmí ìmọ̀kàntán ló ń jẹ́ Nàìjíríà mo ṣáà máa ń check marketplace Nàìjíríà. I know how much into what into ń tà, so àní tó dẹ̀ gbé sórí line yẹn náà kẹ̀lẹ́rẹ́ ń gbà mí wọ́n máa ń gbé price ẹ̀ wálé dáadáa, so the real price and tó dẹ̀ máa wà òkè ẹ̀. So I'm telling you mọ́tò tó ń tà ní 30 million ní Nàìjíríà ní tẹ́màrà ní irú Highlander ń sìn Highlander 2017. So but mo ṣáà sọ fún yín pé if you don't have visa to visit or people have been wọ́n ṣe yamayama pẹ̀lú ẹ̀, call me for car business. Ṣé ti yé yín? Mi ò sọ pé brand new o, but 2022 2023 ẹ mọ̀ pé being brand new ni, so call me for it, alright. Container yẹn tá a bá di container gbogbo inú mọ́tò gbogbo ẹ̀ la máa ra ọjà sí, ìyẹn ọ̀fẹ́ ló bá dé, ìrọ̀rùn ló bá dé. Ṣé ti yín bẹ́ẹ̀ ẹ̀ ní sanwó gbogbo nǹkan tá a bá yín rà sí, mi ìdẹ̀ ní mind láti bá yín lọ sort ẹ̀. I won't mind to sort it for you. Mi ní sọ pé kí iṣẹ́ ẹ̀mọ̀yàn tẹ́lẹ̀ lómi àmà sọ pé iṣẹ́ ẹ̀mọ̀yàn tó lè deliver it because some people máa sọ pé when you deliver it they will help you to load it, but me I will sort it for you and with your slip you see it. Tí n bá débẹ̀ náà I sort it for you, but sí pé ẹ̀kan tí ẹ̀ patronize mi ẹ̀kan I will do that for you, okay. So ìyẹn mo ṣe jẹ́. So call me nípa mọ́tò any kind of car any kind of car. Màá post èyí tó bá ti fẹ́, má pè mí ṣeré o, pè mí send message sí mi àbí kó send number sí mi tó bá serious nǹkan, I will call you, alright. Kò sí no money no friend, business pure business pure business, alright. Ní Canada pure business, alright. Kò dẹ̀ sí state tí mi ò lè tó bá ti di ọ̀rọ̀ business mọ́tò mi, kò sí state tí mi ò lè lọ. Kí ni class mi ó máa ń jẹ́ mo ṣì lè anyway ṣe máa jẹ ó yà sí yín. So ẹ pè mí ọdún yìí kò ṣe dúró wò ó, ṣé ti yín bẹ́ẹ̀ kò ṣe dúró wò, anybody bá dẹ̀ fẹ́ dá mi dúró mo ready láti yọ̀ǹda ẹ̀ fún Ọlọ́run kó bá mi parí iṣẹ́ kó bá mi ṣe mọ́ṣẹ́, ṣé ti yé kò ṣe dúró wò tó bá ti ready. Ẹ̀yin ò dẹ̀ ní kábàámọ̀ ní bá mi ṣòwò kẹ́ kábàámọ̀. Gbogbo àwọn tó ń kúrò lọ́dọ̀ wa ń gbà yẹn wọ́n kúrò lọ́dọ̀ wa láti lọ sọ́dọ̀ àwọn tí wọ́n máa ti ṣorí burúkú ni. Àwọn tó kúrò lọ́dọ̀ wa ń gbà yẹn wọ́n kúrò ní ọ̀dọ̀ wa láti lọ sọ́dọ̀ àwọn tí wọ́n máa ti ṣe orí burúkú. Ó lè wá sọ́dọ̀ wa kó o bá wa ṣòwò kó ṣe orí burúkú. Àwọn tó wá sọ́dọ̀ wa ń gbà yẹn wọ́n ní ká kọ́kọ́ bá wọn gbàdúrà wọ́n fẹ́ kọ́ ọmọ wọn ṣe báyìí o, a bá wọn gbàdúrà Ọlọ́run ṣe nǹkan tí wọ́n ní wọ́n fẹ́ fọ́mọ wọn. Wọ́n lè bá wọn gbàdúrà fẹ́ nǹkan báyìí o, a fẹ́ kára wọn yá, wọn bá wọn gbàdúrà ara wọn yá. Nígbà tí nǹkan bẹ̀rẹ̀ sí í ṣe dáadáa fún wọn báyìí làwọn kan kàn tẹ̀ sí tí wọ́n pé wo tó bá bá wọn tó Bọ́lá yẹn ṣòwò wo máa fẹsẹ̀ ìdé Sókótó ni orí tó bọ mọ́tò ni wọ́n fẹsẹ̀ ìdé Sókótó yọ́ mà nẹ̀ wọ́n máa kó lọ́dọ̀ wọ́n máa lọ sọ́dọ̀ àwọn kan lé ní kéèsì wọn ti gánlẹ̀ báyìí
fáìlì wọn tó yẹ pé Ọlọ́run bá ti bá wọn parẹ́ tó dáwà tí wọ́n máa bá wọn gbàdúrà mí ní kéèyàn ṣe nǹkan burúkú màá tún sọ fún wọn pé ẹ má ṣe bẹ́ẹ̀ mọ̀ ẹ má ṣe business àti máa advice wọn adé máa cancel wọn máa dúró ń bẹ̀ wọn lọ sọ́dọ̀ àwọn tó máa ti launch owó sí lọ́wọ́ àwọn tó máa láò wọn lá tó máa tí ò nílé advice wọn tó yẹ pé wọ́n máa sọ pé kò sólè tẹ́ fẹ́ jà àwa ready láti bá yín jà wọ́n máa ti kiri kéèsì wọn ti gánlẹ̀ báyìí àmọ́ bóyá wọn 500 years náà máa fún wọn tó ti yé so torí ẹ wá sọ́dọ̀ wa kí wọ́n bá wa dòwò pọ̀ ẹ ní bá mi dòwò pọ̀ kẹ́ ṣe orí burúkú ọmọ òkè kú láti wọ nípọ̀lá èèwọ̀ ní tó bá mi dòwò pọ̀ wá sí oríire ni so àwọn èèyàn tí wọ́n ta láàbá dòwò pọ̀ mọ́ ta láàbá ṣeré mọ́ àwọn ló fẹ́ máa fẹnu bà wá jẹ́ náà fẹ́ máa fẹnu ṣe nǹkan báyìí wọ́n fẹ́ máa fi ìlara ṣe kíní kan fún wa tá bá ṣe pé kíní yẹn Ọlọ́run á fẹ́ kẹ́ ṣe fún wa ó máa ṣe fún wa ni tá bá ṣe pé Ọlọ́run jọ á fẹ́ nǹkan báyìí ṣàánú wa ọjọ́ tá bá bèrè ó lè má fún ọlọ́jọ́ bọ̀ tó máa fún wa ṣáni torí pé àgbàgbọ́ lọ́dọ̀ so torí bẹ́ẹ̀ bá mi dòwò pọ̀ ó ti yé ra mọ́tò lọ́wọ́ mi kó n ṣe oríire ó ti yé bẹ́ẹ̀ ra mọ́tò lọ́wọ́ mi kọ́ lọ́n bá ẹ dáàbò bo ilé àtọmọ àtọkọ ẹ ra mọ́tò lọ́wọ́ mi kọ́kọ́ ẹ má sá lọ kí gbèsè kí kéèsì tó bá ní kéèsì Ọlọ́run máa pa kéèsì rẹ lọ́rùn ẹni tó bá ra mọ́tò lọ́wọ́ mi tó ti yé yín Ọlọ́run máa pa kéèsì rẹ lọ́rùn ẹni ṣùgbọ́n tó bá tó ti yé ẹ má lọ síbi tó máa ti ba yí ẹ jẹ́ àwọn èèyàn báyìí wọ́n máa sọ pé nǹkan tẹ́ni yẹn sọ fún mi ẹ̀ máa remember ńgbà tí woman yẹn wá sọ́dọ̀ mi gbà yẹn tó dẹ̀ wá ó ní wọ́n ní pé kó má bá mi rajà mọ́tò pé wọ́n sọ pé ibi tó ń bá wọ mọ́tò dé láyé o òun lè bẹ̀ tẹ̀rìn débẹ̀ láti ìgbà tó dẹ̀ ti lọ sí kéèsì ẹ̀ ó dọ́bù ni gbogbo ìgbà yẹn kéèsì ti ń parẹ́ gbogbo àwọn tó fún kéèsì gan wọ́n ní problem ìgbà tó yára ètò pọ̀ di pé ó lọ sọ́dọ̀ gbogbo ó lọ tẹ́rí sọ́dọ̀ wọn mo ṣe lọ sí Germany ọmọ Germany tó lọ sí ti London pèsè kéèsì ga báyìí lẹ́yìn kéèsì ṣe kí ni tó bá gbọ́ kó ga ńlẹ̀ fún wọn ni tó bá mi ra mọ́tò ó ti yé tó bá jẹ́ kéde ó bá máa lísì sáwọn èèyàn àwọn èèyàn tó yẹ pé wọ́n ti mọ̀ pé lè this person is too good for you táyé ẹ̀ tí you know it's too good for you don't mingle don't go too close to this lady o it's not because they hate me they are jealous because I don't want to give a damn I don't give a bullshit to them I don't love them again wọ́n jealous pé okay so nǹkan yẹn tó lòun láìkì wá ṣé wọn ló wá fẹ́ láìkì àní gbà kàkà pé kó má jẹ ìdí afẹ́ fi ṣàwàdà wọn ò lè fi mí ṣàwàdà nù ìwọ tó bá tẹ́rì ẹ̀ sábẹ́ wọn ló máa fẹ́ ṣàwàdà nù tó ti yé lẹ́yìn tó bá mi rajà lẹ́nu any kind of mọ́tò tó bá fẹ́ jẹ́ fi ẹ̀dùn wọ̀nyẹn jẹ́ fi wọ̀n àwọn mọ́tò wọ̀nyẹn sìn má pòsẹ̀ ń sìn pè mí o pè mí o no money no ètò ẹ̀kọ́ sí lọ́jọ́. A 72-year-old man that spent 45 years. Rí good news kọ ẹ jọ̀ọ́ excuse me tẹ́ bá rí good news kọ báyìí ẹ jọ̀ọ́ excuse me ta ni wọ́n ló mú eléyìí sí ó máa dà kò ní dà kéèyàn máa yájú sọ̀gẹ́ tẹ́ pé mò ń rí òyájú sí mi kò aláwọn ọlọ́dà bí tó ti ń ṣe ṣàtìjọ́ yẹn kó máa bú mi sìn máa speak fún bẹ́ẹ̀ ni question mẹ́ta péré máa béèrè lọ́wọ́ àwọn tán ló mú ló bá tán ní ìdẹ̀lẹ́ sọ question yẹn ló bá tán bó ṣe ń lo àwọn ọlọ́pàá wa ní Nàìjíríà ó rí bákan somehow. The song guy, one of the song guy. Arrest DSS. Ǹjẹ́ yẹn sì tó wáyé kó owó ìyájú sọ̀gá ẹ̀ ń sìn tó ìyájú sọ̀gá ẹ̀ máa sọ fún wọn sí máa nǹkan bíi few question la máa béèrè lọ́wọ́ ẹ̀ lábá ti béèrè ń sìn la máa béèrè lọ́wọ́ wọn tó bá dẹ̀ yẹ ká bẹ̀rẹ̀ bèbè á bá wọn bẹ̀rẹ̀ yìí àgbà tẹ́tẹ́ ilẹ̀ Nàìjíríà náà ẹ̀ ṣe kíní kan fún ẹ ṣé Nàìjíríà tí mo lọ àwọn pásọ̀ tó ṣẹ̀ mí ni mo sọ̀rọ̀ wọn àwọn Wàsíù Àyìndé gan mo lọ police station àti gbogbo wọn pátá ni mo ní mo fẹ́ arrest
àwọn ọlọ́pàá yẹn sọ fún mi pé kí n mú ti Wàsíù kúrò bẹ́ẹ̀ kí n mú tẹnu sí kúrò bẹ́ẹ̀ bọ̀ tó bá ti jẹ́ ti màláìka yẹn pọ́n ara rẹ̀ tó máa gbé kíkiri wọ́n pé àwọn yẹn wá ń sọ pé ìrìn Auto-Bola lọ sí Nàìjíríà o Auto-Bola ṣe kiri kan o èmi tó yẹ pé ọmọ United Nations ní gbogbo àwọn ọba ìlú ọmọ United Nations fúnra rẹ̀ say no to killing say no to terrorists say na joke. Anyway, ẹ bá mi ra mọ́tò nǹkan tí ó lè ṣẹ́tù nǹkan tó wà lẹ́yìn mọ́tò ni à ń tà mí mọ́tò là ń tà. $490 years ni wọ́n fún fraudster bank manager ẹ̀yin tẹ́ ẹ jẹ́ báńkì níyàn àti CBN gbogbo ẹ̀ pátá mi ì ṣe family yẹn sì mi ì dẹ̀ jẹ́ náà wọ́n yà start to feel for you now last everybody go just play fast except àwọn tó wà ń power last everybody go just play fast except àwọn tó wà ní power last everybody go just play fast. Last, everybody go show pray fast. Last, everybody go show pray fast. Last. Ẹ jọ̀ọ́ tí bá ti jókòó jẹ́jẹ́ mi. Ẹ̀yin ọmọ kínní. Àwọn tó máa ń fraud wa náà jù tó máa ń fraud wa Nàìjíríà yẹn. Àti àwọn ọlọ́mọ sọ pé dìkìdì kan àṣẹ́ńtà 3 billion o they have made 3 billion o ṣe mọ̀ tó pé wọ́n tó máa ń fi gbogbo fóònù fíìmù tó ń ṣe ẹ̀ṣẹ́ mi kí wọ́n tó máa fi ń lọ́ọ̀ṣì owó sí i ṣé mi kó máa fi ń ṣe lọ́ọ̀ṣì owó kọ́ ní Bọ́lá kí ló dé ṣé máàsì kan ló mú mi tí ẹ̀ mọ́ máàsì kan dúró. Wọ́n máa fi ń lọ́ọ̀dọ̀ owó ìyẹn fíìmù tó ń ṣe é sìn tó wá pé ìmí ti wọ 700 o ó ti wọ 7 billion ó ti 100 billion o àwọn kan máa tún fi ó bá ti yẹ ẹ máa tún mọ bó ṣe ń lọ ó dàbí bitcoin náà ni tó fi ń lọ́ọ̀dọ̀ owó oh god wọ́n lámà tí ìjà kiri yẹn fún ọ wọ́n fi ń lọ́ọ̀dọ̀ owó wọ́n fi ń lọ́ọ̀dọ̀ owó tó mú sọ. So 2 days ago akọ̀dédé rí lóru speaker òkè torí ọjọ́ yẹn tí mo ṣe bá rókè yìí ṣe bá rí mẹ́rin wọ́n ní speaker so tó máa fẹ́ báyọ̀ sọ̀rọ̀ láti reception wọ́n máa bá yín sọ̀rọ̀ tó bá dẹ̀ di pé tí information bá wà wọ́n pàṣẹ through bẹ̀rẹ̀ so tí alarm náà bá wà bí iná a máa pariwo so nísìnyí torí mo rí a lot of things wọ́n ló ń ṣẹlẹ̀ lọ́nà àjà ṣé ti yé bẹ́ẹ̀ nítorí ló ń ṣẹlẹ̀ wọ̀nyẹn òun náà ní wípé àwọn èèyàn náà wà nílé ilé máa ti máa jó ilé yẹn ò dẹ̀ kì í ṣe àwọn high rise building ilé bóyá èrú just 1 story building ilé yẹn ti fẹ́ jó dé half ìmí ilé wà nísàlẹ̀ wọ́n sọ pé ilé ti fẹ́ jó dé half tó ti pé wọ́n mọ̀ àwọn èèyàn ti jó mọ́lé tí téèyàn bá ń kọ́lé sìn ẹ try mo bẹ̀ yín ni kẹ́ máa fi fire alarm tó yẹ pé if there is light if there is fire disaster anywhere ó máa ní ó máa raise ó máa trigger and then it will be making that noise okay so ẹ máa fi fire kìíní sínú ilé any house àti ilé government o àti ìtẹ́ bá ń kọ́ fúnra yín o if there is fire kìíní tá a máa ń fi sílé detector yẹn fire detector is very very good very very good in the house and I don't think we use that in Nigeria
is good. Copy things that Oyibo, if white are doing some things, let me tell you, is good. That's why they are doing it. If white people are doing anything, try to copy them. It's good. That's why they are doing it, okay? So the turtles, fire the turtles skinny, put it in your house. So I will reduce as up 100%. Conquer, but it will give you alarm the moment there's any smoke lesson. If maybe you are frying something or you open, you forget some food on the stove, and there's, tó ti bẹ̀rẹ̀ sí ṣe kí ni before tó bá ti bẹ̀rẹ̀ sí rùn ó máa sense ó máa fún sensor yẹn máa it will detect it. The moment they detect it, then the alarm will blow. Tó bá ti blow the same way I'm a pet in Nigeria, in Canada here, or all of in the abroad, when that thing tó bá ṣiṣẹ́ ní tó bá ti ń bẹ̀rẹ̀ sí the alarm, if your alarm trigger, then the fire kí lorúkọ ẹ̀ fire kí ló máa ń pè wọ́n àwọn firefighters, the firefighter will come around. It will be ó máa mọ̀ pé so address so in fact ó máa detect ibi tí kíní ẹ̀ ti ń ṣẹlẹ̀. Èmi ìwà tó yẹ pé ó máa mọ̀ ibi tó ti ń ṣẹlẹ̀ directly, so you be giving them máa fún wọn ní signal yẹn. They are all connected with firefighters. Gbogbo ilé ló wà connected with firefighters of your area. So it's good at times for the new building. Gbogbo ilé tá ń kọ́ tó wà òkè gan Nàìjíríà yẹn àti iye tí ò tiẹ̀ wà òkè yàtọ̀ sáwọn ilé slap me and face it tí wọ́n ti kọ́ ti pẹ́ wọ̀nyẹn. It should be there. You understand me? Lára àwọn nǹkan tó máa ń jẹ́ kí ìlú dára tó dẹ̀ máa ń save life nìyẹn. Ìdẹ́ ṣe pé ká kọ́ ojú títì nìkan. Even gan tó máa ń build títì, the road construction tó máa ń ṣe tó ń restructure Nigeria, tó ń restructure country. It's not the tó máa ń ṣe títì is for to save life, so that you not just get into pothole and then everybody will die. I mean, have accident like that. Tire will burst and they will die. No. So it is good, okay, to copy that. So ní òrùjẹta yẹn tí iná kankan bẹ̀rẹ̀ sí pariwo exactly 2:00. That was 2 days ago. Ìgbà tó di òru àná, òrùjẹta mọ́jú àná ni. Ìgbà tó di òru èní mọ́jú, the time tí kíní yẹn náà tí iná yẹn tó trigger tí wọ́n tàn, later they now said, oh, it was by mistake wọ́n fi tàn pé kò síná ní building wa, so nínú ilé yẹn. So I know I said something. So ìgbà tó tún di lóru èní tó tún di aago kan, exactly that time tí iná yẹn trigger níjẹta ni ẹnìkan pè mí. So I know pé àwọn ti Nàìjíríà ní ṣó ti yé bẹ́ẹ̀. So please don't play game around me, because ó lè dìjà, mo lè dákẹ́ ńgbà mi, but ńgbà mi ó lè dìjà o. So I don't know why some people just want to wake me up in the night when I'm supposed to be sleeping. Even though tó bá jẹ́ pé mo láti gbàdúrà gan, you are not the one to tell me to be praying. It's not your job to tell me to be praying. I know what is good for me. Anytime tí bá wà òkè láti gbàdúrà máa gbàdúrà. Anytime tí ó wà dé wù mí láti gbàdúrà tó jẹ́ pé time àdúrà mi kò sọ́jọ́ tí mi ò ní gbàdúrà, but time àdúrà mi tó jẹ́ pé time àdúrà mi so and some people they just want me to carry my phone. Wọ́n fẹ́ kí n wo àwọn kankan lóru bóyá màmá wà disturb. Don't try that with me. Mo ti mọ gbogbo àwọn tó ń ṣe. You don't mọ tí bá rí any sign tó bá jẹ́ ti pastor màá sọ pé pastor ló ń ṣe lé. And again ní Nàìjíríà yẹn àwọn èèyàn tó wà ní Nàìjíríà tí àwọn politician máa ń dẹnu pé wọ́n máa arrest àwọn ẹlòmíì tí wọ́n dẹ̀ ní arrest wọn, but ó lè ṣe pastor kó go scot-free. Pastor burú gan ní Nàìjíríà yẹn ní ti dé torí tí máa sọ̀rọ̀ sí mi fẹ́ sọ̀rọ̀ tó máa favour any of enemy mi. Those of you troubling me, who have troubled me, who disrespect me, I don't want to say things that will favour you. That's why at times these days I keep short, I keep mute, especially when I keep mute, I keep short for many reasons. Let me be going for now. Bye bye. Good evening. Ade Tutu. Only good evening. Happy Sunday, man. Thank you. Bisola Badmos. You look good. Oh, thank you. Bisola
Abu Salam. Only long time. Oh, thank you, thank you. Mask is king. Abi mask king. Okay, Maria King. Maria King. Okay. Kí ni wọ́n sọ there? You are blessed and highly favored in Jesus' name. Oh, thank you. God bless you. Mary. So could that neglect? God bless you. All of you showing me love. God bless you. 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 Reality. Even though you drive an electrified Toyota, it still needs regular service. Make a date with your Toyota service advisor so you can keep that love flowing. You're electrified service experts since 2001. Allah. Lákòó wá gbà mí o, ìláyé aláwùrà. Ògìgà ti bẹ́ẹ̀ láyé lára. Barista. I did the rest. I don't want to put it on now. The rest.
Bye for now. Ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ràn mi. Gbogbo àwọn tó fẹ́ràn mi káàkiri àgbáyé. Ọlọ́run jọ̀ọ́ fìfẹ́ hàn sí mi, kó fìfẹ́ hàn sí wọn. Ọlọ́run fìfẹ́ hàn sí mi, kó fìfẹ́ hàn sí wọn. Gbogbo any man or woman that love me and my daughter, oh Lord, please bless them. Bless me as well. Bless my daughter. Bless us financially, materially, moral, spiritually, academically, in all good form. Father, please bless us. Those who are sick, those who love me that are sick right now. Father, please, your mighty hand of healing, touch them. Father, heal our land. Heal me. Heal my finance. Heal my daughter. Heal us, O Lord. All the good things they stolen from us, Father, restore them back to us. Father, take total control. In Jesus' name. Bye for now.